wa ope oni ojo ikejila ninu osu kejila du bebi loko mo mi aye ojo ayo ile yi je o iya ola bide oni ojo iba mi je fun oloruko olorun mu oba kiki ope ni ti re lodo adani wa yo ijo ope ni omo ojo abo mo pe bi ko se ko oluwa ba ko ile
ìjẹ̀bú nínú owó dọ́là kọ́yìnbó tó kówó dé òyìnbó kówó dé ìlówó ọ̀hún pọ̀ sí i gbogbo ìjẹ̀bú tí mo mọ̀ ní lọ́lọ́wọ́ láwọ̀ o. Àbọ̀ ọmọ pé mo ò jẹ́ fọ̀rọ̀ ìjẹ̀bú ṣeré rárá ìmọ́lẹ̀ ayọ̀ bọ́lárọ̀ ọba ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láyé ọ̀dàgbà àdògbó ó fọwọ́ pa wú fèrè ìjòbí nínú ayé mi olú ìjọ mímọ́ òun ni padà lẹ́yìn rẹ̀ òkè òkè yín lámúrú sí o lórúkọ ọlọ́run ọba olúwa ṣeun ọ̀nìrè lẹ́láyé ọmọ ọmọ owó nínú òun wo ni mo ní ká gbọ́ bí olú gbogbo sí igbó olúwa àbùkọ́lá ọgbọ́ bí olúgbogbo òsìgbò ọgbọ́ bí àgbàkàgbàkàn nílé fẹ́ lọ́jọ́ sí tó fọ ọmọ owó ṣòde ọrùn owó ọ̀hún yọ títí ohun dọ̀kí ni ọ̀wà tí mo ti fẹ́ láyé tó ọmọ ni mo sàré ọmọ ọ̀ọ́ni fa ìsàn lògbà lórúkọ jésù kristi ọba torí pírí pírí ìlọlọ.